Òbí gbígbé àdúrà bẹ́jẹ̀ tèmi o nípa ẹ̀bọ̀ kan. Àdúrà ẹni tó wà lẹ́jọ́ lórí. Àwọn sọ fún mi pé ó sọ fún ìsìlá mi. Jésù ká máa lọ́kùnkùn mi ò sọ fún ìsìlá mi. Father, we just bless, adore, and give you the glory this morning. Bàbá tí ń bẹ lọ́run abu ìyìn àti ọlá fún orúkọ yín fún àárọ̀ yìí. Adúpẹ́ o Baba, We thank you, our Father. adúpẹ́ o Ọmọ, Thank you, Son. adúpẹ́ pé ìwọ Ọlọ́run ṣì wà níyè. Thank you for you opened our mind. Ó jẹ́ ká mọ̀ yín pé ibi kọ́ la á máa gbé lọ. You made us to understand we are Ó not ní èyí wá sí pé we kò sí bí a ṣe lè fi ayé wé ọ̀run. we understand the more that we cannot compare this world with heaven. A sì dúpẹ́ fún ètò ìgbàlà We thank you for the work of salvation. tí akọni kan pè ní ìtọ́wò adùn ọ̀run. A songwriter called it a taste of heavenly things. Torí bẹ́ẹ̀ láti ní ìsinmi ọkàn. For this reason we have the rest of mind. Inú ìgbàlà láti ní ayọ̀. In salvation we have joy. Inú ìgbàlà láti ní àlàáfíà. In salvation we have peace. Inú ìgbàlà láti ní ìfọkànbalẹ̀. In salvation we have rest of mind. Ìtọ́wò pé ibi tá à ń lọ yìí ibi ìsinmi ni. A taste that where we are going is a place of rest. Láàárọ̀ yìí Olúwa This morning, Lord, bá gbogbo ọkàn pàdé o. Amen. meet every soul. Fi ìsinmi kún ọkàn wa. Fill Amen. our heart with rest. Sọ ìrètí iwájú. Amen. To our Sọ home. ìrètí iwájú bàbá. Amen. Hope our Father Kágúnlẹ̀ láyọ̀. Amen. safely. Lórúkọ Jésù mo gbàdúrà. Amen. Ó kẹ́yìn. The last That's the last point. Thank you very much. Under the title, lábẹ́ àkòrí tá à ń gbéyẹ̀wò. you have a wonderful future ahead of you and a happy ending. Amen. Níwájú yín, I told you that it's part of the messages for the new year. a sọ fún wa pé ara àwọn ẹ̀kọ́ fún ti ọdún tuntun ni. I repeat, you have a wonderful future ahead and a happy ending. Amen. A ní ọjọ́ ọ̀la tó rẹwà níwájú wa àti pé àgúnlẹ̀ láyọ̀. We have exhausted. I'm going to the 5th point this morning. Kókó karùn-ún la fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí. God, He will care for you when things are hard. Pé Ọlọ́run á ṣe ìtọ́jú wa nígbà tí ohun gbogbo bá le. This year, God will care for you when things are hard. Lọ́dún yìí, My last point kókó wa tó kẹ́yìn nìyẹn. under that topic, I've exhausted 4 of them. Lábẹ́ àkòrí ńlá tá a pè á ti mú. A wonderful future ahead of you A ní ọjọ́ ọ̀la tó dára níwájú wa. and a happy ending. À á sì gúnlẹ̀ láyọ̀. Psalm 37, Orin Dáfídì orí ìkẹtàdínlógójì. verse 37. Ẹsẹ̀ ìkẹtàdínlógójì. The Living Bible. Psalm 37, verse 37. Orin Dáfídì orí The ìkẹtàdínlógójì. Living Bible. Ẹsẹ̀ ìkẹtàdínlógójì. But the good man, You are reading. but the good man The good man. was a different story. What? Don't forget, I emphasize Ẹ má gbàgbé mo for tẹnu you mọ́. that have been born again. Fún àwa tá a ti di àtúnbí. For you whose sins have been remitted. Ti àwọn àwa tí a ti dárí For ẹ̀ṣẹ̀ wa you jì. who have decided to give your life to Christ. Àwa tá a ti pinnu láti fi ayé wa fún Jésù. This year, a different story. Amen. Ìtàn tuntun. Some of you will have been visiting those different stories. Ọ̀pọ̀lọpọ̀ wa ti máa rí oríṣiríṣi ìyípadà. But for the remaining of the year again, Ṣùgbọ́n ní ìtọ́dún yìí kù a yìí. different story. Amen. Yàtọ̀. You are reading. For the good man, yes, For the good man, yes. the blameless, The one whose sins have been washed away, Àwọn ẹni yes. tí a ti wọ the ẹ̀ṣẹ̀ wọn. upright, The ones whom God record no sin. Àwọn the ẹni tí a man ka of ẹ̀ṣẹ̀ lọ́rùn. peace, Pardon. the man of peace. Underline. The man who is at peace first with God, patient.
Yes. ẹni tó wà lálàáfíà pẹ̀lú Who ọlọ́run is at peace with his family. tó wà ní àlàáfíà pẹ̀lú ẹbí rẹ̀ Who is at peace with his neighbor. tó wà lálàáfíà pẹ̀lú àwọn Who alábàágbé is rẹ̀ at peace with everybody. tó wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Since the Bible declares, He has and oh, the Bible declares, bíbélì jẹ́ kó yé wa wípé follow peace with all men. ká wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Follow peace with all ó men wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn and holiness. That's Hebrews pẹ̀lú ìwà 12. mímọ́. Without these two great qualities, láì sí àwòmọ́ni méjì ńlá yìí no man can sí see ènìyàn God. tí yóò rí ọlọ́run. No man kò sí ẹnìkan can see God. tí ó lè rí ọlọ́run. In Romans chapter 12, ìwé róòmù orí 12 in the last 4 verses from 17 through 21, láti ẹsẹ̀ ìkẹtàdínlógún sí ìkọkànlélógún rẹ̀. the conclusion in verse 21, don't allow evil to overcome you. àkójọpọ̀ gbogbo rẹ̀ ní ẹsẹ̀ ìkọkànlélógún ló sọ wípé ká má sì jẹ́ kí ibi kí ó ṣẹ́gun wa. Overcome evil with good. kí a máa fi rere ṣẹ́gun búburú. As far as it is lying within your power, níwọ̀nba ibi tó bá ti wà ní ipá wa. make peace with everybody. ká wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Don't avenge yourself. má gbèjà ara rẹ. This is a word of evil, according to the songwriter you sang this morning. inú ayé ibi là ń gbé yìí gẹ́gẹ́ bí orin tí a kọ láàárọ̀ yìí. The heart of man is evil continually every day. pé èrò ọmọ ènìyàn ibi ni lójoojúmọ́. People will be throwing evil at you. àwọn ènìyàn wọ́n máa ju ibi sí wa. They will throw in the stone of evil at you. wọ́n á máa ju òkúta ibi sí wa. Throw back to them the stone of peace. òkúta rere ni ká máa jù sí wọn padà. They will be doing you bad. wọ́n á máa hùwà ibi sí wa. Don't allow that bad or evil to overcome you. ká má sì jẹ́ kí ibi yìí kó Go borí to wa. your pocket káwa náà tọwọ́ bọ ní àpò ìṣúra wa. and bring good out of your pocket ká mú rere jáde níbẹ̀. to respond to the evil. ìyẹn fún ìdápadà ibi táwọn jù. Two evils cannot bring out good. ibi méjì ò lè mú rere jáde. It only destroy you. á bà wá á kọ̀ pa irú ẹni bẹ́ẹ̀ run ni. Use good to overcome evil. rere ni ká máa fi borí ibi. That's for another day. ìyẹn fún ọjọ́ mìíràn. I will have been giving you examples of how you can use good to overcome. bá máa fún wa ní àpẹẹrẹ bá a ṣe lè fi rere ṣẹ́gun Make ibi. sure they will be throwing the stone of evil at you every day. ṣùgbọ́n ká mọ ilé yìí pé àwọn ènìyàn á máa sọ òkúta ibi sí wa lójoojúmọ́. Because the prince of this world is evil. torí ọmọ aládé ayé yìí gan fúnra rẹ̀ Is ẹni ibi wicked. ènìyàn búburú ni. Let me borrow the language of students. jẹ́ kí n yá èdè àwọn ọmọ iléèwé lò. It's not a correct language. They will wicked you. bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe èdè tó dára lọ́pọ̀lọpọ̀ pé wọ́n á ṣe ọ́ níbi Because it's students' language. èdè àwọn ọmọ iléèwé. When I was a teacher, ìgbà tí mo sì jẹ́ olùkọ́ni there is a man whose house is very close to the school where I was a ọkùnrin teacher. kan wà tí ilé rẹ̀ súnmọ́ ibi tí mo ti ń kọ́ àwọn ọmọ They iléèwé. nicknamed the man wicked. orúkọ àpèsọ tí wọ́n fún ní ẹni ibi. Wicked. So, to understand, the man knew that all students then were calling him wicked. tó bẹ́ẹ̀ gẹ́ tí ọkùnrin yìí mọ̀ pé gbogbo àwọn ọmọ iléèwé ló ń pè wọ́n lẹ́ni ibi nígbà And náà. to approach us, I was in the VP's office. He came round, the principal was not around. ó wá bá And he approached me that, please, I should help him to announce to students that they should not call him wicked. ó wá bá mi ní yàrá ibi tí igbákejì olórí iléèwé wà lọ́jọ́ kan pé kí n bá òun pàrọwà sí àwọn ọmọ iléèwé kán má pè wọ́n lẹ́ni ibi I mọ́. say, Baba, those who don't know you before will now know you. mo wá ní àwọn tí ò mọ̀ yín tẹ́lẹ̀ wọ́n á wá mọ̀ yín báyìí. If I now go onto the public and say, please don't call Baba wicked again. No. nígbà tí mo bá wá sọ pé bàbá tẹ̀ ń pè lẹ́ni ibi yẹn má pè lẹ́ni ibi mọ́ o. From that day, wicked will increase. mo ní láti ìjọ tí n bá ti sọ ọ̀rọ̀ yìí ẹni ibi tó ń pè yín á wá I pọ̀ sí. say, Baba, ignore them. mo ní ẹ̀ má kà á sí. They are kids. ọmọ kéékèèké ni wọ́n. There's no language they can use more than that. kò sí èdè mìíràn tán lè lò ju eléyìí lọ. And what was the man doing for them? kí ni ọkùnrin yìí sì ń ṣe The fún wọn nígbà man náà. had his own children and he wanted these children to be in class.
ó ń fẹ́ kí àwọn ọmọdé wọ̀nyí kan wà nínú ilé ẹ̀kọ́ There wọn. is a bukateria in his house. Ibi tán ti ń ta oúnjẹ kan wà tán ti They ń ta said a ẹ̀dá wà lot of ní food there. tòsí ilé rẹ̀. Students will go there and eat. Àwọn ọmọléèwé á wá síbẹ̀ nígbà tó yẹ kán wà nínú yàrá And in ìkàwé those wọn. days, members of staff will be looking for students all around the environment. Jẹ́ mọ̀ pé láyé àtijọ́ àwọn olùkọ́ ni wọ́n máa wá àwọn ọmọléèwé káàkiri agbègbè So iléèwé. students, when they go there and the man sees teachers coming, he will drive away the students and go to your class. Go to your class. This is not the break time. Go to your class. Because of that, he becomes Baba wicked. Nígbà tọkùnrin ìbá ti rí wọn bẹ́ẹ̀ á lé wọn lọ pé kán máa lọ sínú iléèwé wọn kò tí ì tó àkókò fún aago ìjẹun torí eléyìí iná ṣe wá ń fún bàbá yìí ní àpèlé orúkọ ẹni ibi. You can come during the break. Go to your class. Ẹ lè wá ní àkókò tẹ́ ẹ bá fẹ́ jẹun. He became Baba wicked. Wọ́n wá sọ lẹ́nu ibi. The world will wicked you. Pé àwọn ènìyàn That's fẹ́ ṣe the wá níbi ohun tí mò ń gbìyànjú àti mú jáde nìyí. Bring good out of your pocket. Rere ni kò mú jáde nínú àpò. The question I'm asking you for this morning. Ìbéèrè fún tàárọ̀ yìí ni pé Jesus said, Jésù wípé a man will bring from his treasures. pé nínú ìṣúra ni ènìyàn ti máa mú jáde. Treasure of your mind, of your heart. Ìṣúra ọkàn. From that treasure you speak. Nínú ìṣúra ọkàn yìí la ti ń sọ̀rọ̀ What síta. do you have in your treasure? Kí la ní nínú ilé ìṣúra wa? If you are emotionally destabilized, you will vomit bad language when you are touched. Nígbà tí inú bá bí wa nígbà mìíràn ọ̀rọ̀ burúkú là á sọ jáde láti inú There ilé is a ìṣúra. plant. Ewé kan wà láyé àtijọ́ mi mọ̀ bóyá wọ́n sì mọ̀ lónìí. Pastor Oluyemi can correct me. They call me touch me not. Is this still Ewe- part of biology? Ewé patamọ́. Is this still there? When that plant is so fine, but just touch it, it will close its eyes and Ewé yìí ó rẹwà lọ́pọ̀lọpọ̀. appear as if it's dying. There are Ṣùgbọ́n tá a bá ti some fọwọ́ kàn á you pa know that ojúlé. plant is behaving by its natural innate. Gẹ́gẹ́ bí ẹ̀dá rẹ̀ ló ṣe ń hùwà. That plant cannot behave otherwise. Ewé kò lè hùwà yàtọ̀ sí bó ṣe ń hùwà Because yẹn. that is what is in his treasure. Torí nǹkan tó ní nínú ìṣúra We rẹ̀ as yìí. human beings are evil incarnate. Àwa gẹ́gẹ́ bí ènìyàn ẹni ibi ni And wá. we can't behave otherwise A sì lè hùwà yàtọ̀ than bẹ́ẹ̀. to vomit wickedness. Yàtọ̀ sí pé ká pọ̀ ibi jáde. Somebody is dead now. Ẹnìkan And ti kú. you are searching his pocket to carry money. Gẹ́gẹ́ bí ènìyàn wa ń tọwọ́ bọ̀ náà àpò rẹ̀ láti jí owó tó wà náà àpò òkú. You can't do otherwise. O ò You lè can't ṣe do- jù bẹ́ẹ̀ lọ. That's what you can do. Nǹkan tá a lè ṣe nìyẹn. That's evil man. Abi, Ènìyàn búburú nìyí. is that not an evil man? Ṣé kìí ṣe ènìyàn búburú? Your parents died or your mother died. Bóyá ìkan náà àwọn òbí You wa didn't cry. a sọ Quickly pé went in and you are searching àwa wọnú ìyẹ̀wù and rẹ̀ you lọ. begin to carry money. You begin Owó to là carry ń wá all that is kiri. in the house. À ń wá owó tí After you màmá have fi carried pamọ́ the tí one bàbá you fi cry, pamọ́. you know, hey, orí Ìgbà mi tá a ti o. rówó tú tán àwa bẹ̀rẹ̀ sí ní sọkún. That's man for you. Ènìyàn nìyẹn. Abi, whatever he carry, Ohunkóhun tó bá rí jí will he not vomit it? ṣé kò ní pọ̀? That's man for you. Ènìyàn nìyẹn. When they slap you, what do you do? Nígbà tán bá gbá wa létí kí la ṣe. Immediately you slap back. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwa náà dá tiwa padà. And you will see taxi driver, Okada men, when you see them on the road, particularly if it is in Lagos. Ẹ̀rí àwọn atukọ̀ ọkọ̀ èrò àbí ọlọ́kadà pàápàá jùlọ lẹ́kọ̀ọ́. olóṣì olórí ibú ẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́rí tá máa fi pè ránṣẹ́ síra wọn. That is what you have in your treasure. Nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ nínú àpò ìṣúra rẹ̀ nìyí. Máa yá wèrè fún ẹ. I will display for you. Already ó mọ̀ ẹ́ pé wèrè lòun àbí bẹ́ẹ̀ kọ́. Though he already knew his man. Wèrè tó wà nù mí máa gbé jáde. That insanity in him want to display It it. means man is insane. Ìyẹn ni pé ènìyàn ní wèrè You ènìyàn can't kan do ti já wèrè. otherwise. A lè ṣe yàtọ̀ sí. To you believers, Ṣùgbọ́n sí àwọn onígbàgbọ́, what do you have in your treasure? kí la ní nínú àpò ìṣúra You wa? will know your treasure by your behavior. À á mọ ohun tó a ní nínú ìṣúra nípa How ìhùwàsí do wa. you respond to your wife? Báwo la ṣe ń dá How àwọn do you ìyàwó wa respond lóhùn? to your husband? Báwo la ṣe ń dá àwọn How do ọkọ wa you lóhùn? respond to the leaders in the church? Báwo la ṣe ń dá àwọn How alàgbà do nínú you ìjọ lóhùn? respond to your followers? Báwo la ṣe ń dá àwọn Even alátàtẹ̀lé wa when they lẹ́yìn talk, lóhùn? when they speak evil, when they vomit, when they bring venoms out, you know, when you see a snake had venom that
snake, there are certain snakes may not bite you. It will bring out certain venoms. And that venoms will go out. When that venom touches you, you are in trouble. Gbogbo alamọ̀ pé àwọn ejò kan wọn lóró nítòótọ́ ṣùgbọ́n itọ́ ẹnu wọn wàhálà ni tó bá ti lè kàn wá lára What ọ̀dẹ́. you vomit out. Kí là ń pọ̀ síta? What Kí là ń you tú síta? vomit is what is in your treasure. Èèkan tá a bá sọ síta la nínú ilé ìṣúra wa. The good man Ṣùgbọ́n ọkùnrin dáradára brings out what good is in his treasure. tó mú orere jáde láti ní ilé This ìṣúra. year is a different story. Ọdún yìí ìtàn irú ẹni bẹ́ẹ̀ á yàtọ̀. This year is a different story. Ètò fún irú ẹni bẹ́ẹ̀. You are reading the Bible, Psalm 37 verse 37. For the good man, Yes. the blameless, Yes. the upright, Yes. the man of peace, Yes. he has a wonderful future Oh ahead my of God. him. What does he has? Kí ni irú ẹni Wonderful bẹ́ẹ̀ ní? future ahead of him. What does he have? Kí ni irú ẹni Wonderful bẹ́ẹ̀ ní? future ahead of I him. told you, Mo sọ fún wa. wonderful future ahead of you. Ọjọ́ ọ̀la tó dára Divided into níwájú two. wa. Wonderful future ahead of you this year. Ọjọ́ ọ̀la tó dára níwájú That wa. wonderful future will lead you to a wonderful future in heaven. Ọjọ́ ọ̀la tó dára tó wà níwájú wa náà la gbé wa débi ọjọ́ ọ̀la tó dára lọ́run. Fọkàn ẹ balẹ̀. Gbogbo Calm down. ìrìnàjò ẹ láyé All are done in this tó bá world. ti bá Jésù pàdé. As long as Láti I rí say, títí wàá fi henceforth, dọ́dọ̀ Jésù till you olùgbàlà. get to Christ, our Savior. Things will be wonderful for you. La máa ṣẹlẹ̀ Are you sí wa. listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ìyanu ló wà níwájú rẹ o. Wonderful ahead of all. Mo ló wà níwájú rẹ. Jésù olùgbàlà. Jesus our Savior. Ẹni nítorí ayọ̀ tí a gbé ka. Because of joy before Him. O lè máa farada ìṣòro lónìí. You may be enduring Ṣùgbọ́n problems ìyanu ló wà today, níwájú rẹ. but wonderful is ahead of you. Mo ló wà níwájú rẹ. Wonder is ahead of Ó you. wà níwájú rẹ ni. For him, there is a happy ending. For that man, Fún irú ọkùnrin we bẹ́ẹ̀. are talking that man. What a wonderful story, a wonderful future. Yes, Pé ọjọ́ ọ̀la tó and dára a ìtàn lérí. happy what? A sì kúnlẹ̀ láyọ̀. Ẹ parí ìrìn àjò ẹ pẹ̀lú ìbànújẹ́. Journey in sorrow. Mo ń sọ ní lóko, mo ní mo àwọn kan kú lójú mi. I Mo was lè saying mọ́ it ṣe at kú. local. I said some people die even in my presence. Mo ní mọ́ ṣe dákẹ́ lọ. As they die, Ìrìn àjò rẹ̀ á parí láyọ̀ àwẹ̀. we end our journey joyfully. Ibẹ̀ yẹn ni kò fọkàn sí o. Focus your attention Fọkàn at sí that o. point. Focus your Fọkàn sí attention o. there. Fọkàn sí o. Bear your mind with that and that. Did Joseph knew his entering into wonders when they removed his garment and they threw him into the pit? Did he know? Ṣé Joseph mọ̀ pé ibi ayọ̀ lòun lọ nígbà tí wọ́n bọ́ aṣọ rẹ̀ tí wọ́n jù sínú To kòtò? God is a good man. Ṣùgbọ́n níwájú Ọlọ́run Let ènìyàn rere them throw you into pit. jẹ́ kán jù ọ́ sínú kòtò. It's a different story you are going to write. Ètò láti bẹ̀ jáde. Let them cage you. Jẹ́ kán nà ọ́ A wonderful story ahead of you. níwájú rẹ̀. Let them throw you into prison. Jẹ́ kán jù ọ́ sẹ́wọ̀n. You will have a happy ending. Focus on that. Jẹ́ kí eléyìí jẹ́ àfojúsùn Focus rẹ̀. on that. Jẹ́ kí eléyìí jẹ́ àfojúsùn rẹ̀. And conclude with our apostle. You to calculate it. Kí wọ́n náà kó o Summarize the whole thing. kó o ṣe àkójọpọ̀ gbogbo That rẹ̀. the suffering for now, Pé ìyà ìsinsìnyí, the suffering of the moment, ìyà ìsinsìnyí, cannot be compared a lè fi ṣàkàwé. with the wonderful things ahead of Pé you. wé ohun ayọ̀ tó wà níwájú wa. Cannot stand Kò lè dúró. the ending journey that is ahead of you. Kò lè dúró pẹ̀lú ohun ayọ̀ tó wà That níwájú. the journey ahead of you Pé ìrìn àjò tó wà níwájú wa. is going to be wonderful. That God is rewriting your history. Bí Ọlọ́run tú ìtàn ayé wa kọ. What do I say? Ó tú ìtàn ayé wa kọ. God is rewriting your history. Ọlọ́run tú ìtàn ayé wa kọ. And the story of the past will never repeat itself again. Tú ara rẹ̀ kọ mọ́. It's a new story. Ètò Underline that. ẹ jẹ́ kó yé wa ká sì fà sídìí rẹ̀. Ọlọ́run Rewrite your history. pé ó ń tú ìtàn ayé wa kọ. The salvation plan
is to change the history of your life. ètò ìgbàlà ní láti tú ètò ayé wa kọ ìtàn ayé wa kọ ká má gbàgbé eléyìí. Salvation plan that come from heaven through Jesus is to rewrite your history. ètò ìgbàlà tó tọ̀run sọ̀kalẹ̀ wá nípasẹ̀ Jésù Kristi ní láti tú ìtàn ayé wa kọ. It had about 3 or 4 things gathered together that will rewrite your history. ó wá kó ohun mẹ́rin dání tá tú ìtàn ayé wa. One, the days of hardship will never come over again. ọjọ́ ìnira kò ní padà wáyé mọ́. Because the end of hardship òun ni àkàrà aláìwú. because that unleavened bread is the end of hardship. The end of bitterness. òpin ìkorò. Like my children will sing. gẹ́gẹ́ bí orin wa kan. Mo ti kúrò ní odò. Mara. I move out of the river of Mara. Thank you very much. Bitter days will never come again. ọjọ́ ìkorò wáyé mọ́. Bitter days will never come again. ọjọ́ ìkorò kò ní wáyé mọ́. Evil will always overpass you. ibi a máa ré wa fò ní. Evil will always overpass you. ibi a máa ré wa fò. Because you are now known to God as a child of the blood. torí pé Ọlọ́run ti mọ̀ wá gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́jẹ̀. And because you have the life of God in you. torí pé a ní ẹ̀mí Ọlọ́run nínú ayé ẹ̀dá Ọlọ́run nínú ayé wa. Iye. ìyè nínú wa. You have the life of God A ní ìyè abiding Ọlọ́run in tó you. ń bá wa gbé. Somebody, my children used to sing it. gẹ́gẹ́ bí orin wa Ohun mìíràn. tuntun yóò ṣẹlẹ̀ sí mi. a new thing will happen to me. Iye Jésù láyé mi. Iye yìí lọ sọ gbogbo dọ̀tun. Òtítù yóò ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀ sí mi. Òtítù yóò ṣẹlẹ̀. Mo ní iye Jésù láyé mi o. Iye yìí yóò sọ gbogbo dọ̀tun. Òtítù yóò ṣẹlẹ̀. Underline that. Jesus give us life. pé Jésù fún wa níyè. And that life is in him. ìyè yìí sì wà nínú rẹ̀. If anybody. ti ẹnikẹ́ni. John chapter 5 ìwé Jòhánù orí karùn-ún. verse 24. ẹsẹ̀ ìkẹrìnlélógún. This is the foundation of all I have for you. ìpìlẹ̀ ohun gbogbo tí mo ní fún wa nìyí. Lóòótọ́ ni mo wí Yes. fún yín. Yes. Ẹnikẹ́ni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi. You must listen to the Bible. a ní láti tẹ́tí sí The Bíbélì. word of Christ. ọ̀rọ̀ Jésù. The word of the cross. ọ̀rọ̀ àgbélébùú. The word of redemption. ọ̀rọ̀ ìràpadà. You must understand it. ó gbọ́dọ̀ yé wa. You must hear it. a ní láti You gbọ́. must understand it. kó yé rẹ̀ kó yé You wa. must comprehend it. kó yé wa. You must believe it. a ní láti You must gbàgbọ́. accept it. a ní láti gbà When á. you hear, tàbá gbọ́. you understand, tó yé rẹ̀ yé wa. you accept this word into you. a sì gba ọ̀rọ̀ yìí wọlé sí Have ọkàn wa. life eternal. àwa ní ìyè And you àìnípẹ̀kun. will never be condemned. àní ìdáwà You lẹ́bi. go into condemnation. àní ní And ìdáwà you have raised, you have passed death unto life. àsìwárí ikú kọjá. God, àbọ̀ sínú ìyè. God, ọlọ́run. God, ọlọ́run. Heavenly Father, we Báwa never sílẹ̀ lọ́run. judge you kò sì ní again. dáwà lẹ́bi. I assure you, most solemnly I tell you, the person whose ears are open to my words, Whose ears are open to my word. àwọn who ẹni tí listens etí to my wọn sí ọ̀rọ̀ mi. message, Who listens to my message. wọ́n and tẹ́tí sí ọ̀rọ̀. believes Believe, and trusts in trust and in, clings to click to him, and relies on him, rely on the word of the ó cross. sì ní who ọ̀rọ̀ said to ìlébùú. me, Yes, as possesses now this not tomorrow, now. eternal Now. life, Eternal life. ó ní and does not ìpẹ̀kun. come into judgment, That person is not under my judgment. irú ẹni bẹ́ẹ̀ Does ní not abẹ́ take ìdájọ́. My arrow, my angel of destruction will never come over him. áńgẹ́lì ìpàdé kò ní tọ irú ẹni bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò ní rẹ̀yìn búburú sí ọ. God will not send evil man to you. Ìnà Ọlọ́run ò ní yalé wá Sọ̀rọ̀ fún ọ. follow to you. Èyàn búburú ò ní tẹ̀lé ọ lẹ́yìn. He will follow you. Èyàn búburú ò ní dúró lọ́wọ́ ọ̀tún ẹ̀ láyé.
By your right hand. You are no longer under my judgment. O sí lábẹ́ ìdájọ́ My Ọlọ́run. arrow will never visit you. My dagger will never touch you. Ìdà ìdájọ́ kò ní tọ̀ wá mọ́. Because you hear my word, Torí pé o gbọ́ ọ̀rọ̀ mi. you listen to it, O tẹ́tí sí. you comprehend it, O yí o jẹ́ kó yí you ọ. rely on it, O sinmi lé. you trust it, O sinmi lé. give out everything up. O jọ̀wọ́ gbogbo rẹ̀. I, God, will never judge you. Èmi Ọlọ́run mi ò ní dá ọ You lẹ́jọ́. have now, you are a possessor. O ti ní ní You are no ìsinsìnyí. longer possessed of evil spirit. Ibi ò sí You are ní possessed sàtánì of rẹ̀ life rẹ̀ mọ́. eternal. Ṣùgbọ́n ìyà ìnípẹ̀kun ló wà láwọ́ tó rẹ̀ nísinsìnyí. Life. Iye. Tell yourself, I have life now. Sọ fúnra rẹ̀ pé mo ní ìyè I have nísinsìnyí. eternal life Mo now. ní ìyè nísinsìnyí. I'm possessed of God. Possessed of God. Oh, Ní ọ̀run mo ti jẹ́ ìwé Ọlọ́run. you are reading. Does not incur sentence of judgment, Yorùbá bẹ́ẹ̀ ni. will not come O pé under ìtàn lò, condemnation. o ò forí gbàdájọ́, Means. o ò dẹ̀ ní forí gbègbè, And you never be accord. o ò forí gbàdájọ́ mọ́, o ò sì ní forí gbègbè. Amen. So àwọn yẹn ni à ń sọ pé Those are the people we are they talking have about. a new story. Pé ìtàn wọn ó ti yí Torí padà. oníyè yẹn, Because you have life. ohun tuntun á máa di ọ̀tun lójoojúmọ́. Everything will be becoming new. A máa tú ìtàn ayé rẹ kọ Story lójoojúmọ́. of your life will be right. Gbé èdè mímọ́, àwọn èèyàn máa béèrè wípé People will be báwo asking ni mo you, ṣe ń ṣe. how are you doing it? Ènìyàn yóò bí mi léèrè níbo ni bàbá tọrọ ìgbà. Èmi náà yóò dáhùn wípé ọdún ni mo rí gbà. Why? Sọ̀rí Jésù ti ṣíwọ́ ìrántí kan ní ó ràn mí lọ́wọ́. Jeremiah chapter 29. Ìwé Jeremiah Verse 11. ìkọkànlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá. Jeremiah chapter 29. New Jeremiah International Version will give me a language. For I know the plans I have for you, Yes, declares the Lord. yes, Plans to prosper you yes. and not to harm you. That's the language. Plans to give you hope This and a future. wonderful future you have, nothing will harm you. Ọjọ́ ọ̀la tó dára tí a ní yìí ohunkóhun ò ní pa wá lára. God has not planned to harm you. Ọlọ́run ò ní ètò àti pa wá lára. Nínú ètò ìgbàlà tọ́lọ́run The ṣe, plan of salvation that God, Ọlọ́run ò ṣètò pé ó nípa lára. there is no plan that will be harmed. Ìpalára ò ní bá ọ nínú ìrìn àjò. You will not on the journey. Ogun lè dé o, Though things may be kò tough. ní pa ọ lára. Ẹ jẹ́ kó lè yí ọ. For a better Má rò understanding. pé bóyá ṣe ni mo kàn dédé mi tàn ọ́ jẹ mi ò rí tàn ní. No, don't think I'm deceiving you. Paul I'm not a Apostle deceiver. Bavaria. Paul the Apostle our Father. Kọ́rìntì kejì 2 Corinthians orí ìkẹrin chapter 4. ẹgbẹ́ láti ẹsẹ̀ ìkeje. Verse ṣùgbọ́n 7. àwa ní ìṣúra yìí nínú However- èlò àmọ̀. However, we possess this precious treasure, the divine life, Kí ọlá ńlá agbára náà kí ó lè ṣe ti Ọlọ́run kí ó má sì ti ọ̀dọ̀ wa wá. that the grandeur and exceeding greatness of the power may be shown to be from God and not from ourselves. À ń pọ́n wa lójú níhà Ibi tí mo gbogbo. lọ nìyẹn. We are Ara kò edged in. ní wá. À ń pọ́n wa lójú níhà gbogbo. Ṣùgbọ́n ara kò ní wá. Òyìnbó ẹ̀. We are edged in, Yes. pressed on every side, Press on every side. Trouble and oppressed in every way. Wàhálà àti ìdára ní gbogbo Ó ọ̀nà. parí ẹ̀. but not cramped or crushed. Not crush. Ṣùgbọ́n àpawá. À ń dààmú wa Mo ṣùgbọ́n bọ̀, kò kò sí ṣẹlẹ̀. wàhálà tó máa wú ọ mọ́lẹ̀. No problem will crush you. Òdèdè tó lò. Press. Trouble on every way. Wàhálà ní Never gbogbo ọ̀nà. crush. Ọlọ́run ò sì pé à wú ọ mọ́lẹ̀. God has never planned Ibi ayé crush kò ní you. wú ọ mọ́lẹ̀. Crush you. Lọ́nà gbogbo wàhálà lè yọ. In all circumstances, there could be God has trouble. never planned that this trouble will crush you. Ọlọ́run ò ní ètò wípé wàhálà ìyàbò wá mọ́lẹ̀. Yes. It can trouble you, it won't crush you.
nítòótọ́ It ṣùgbọ́n kò can ní pa wá. disturb you, it won't crush you. Kò ní pa It wá. can even disorganize you, it won't crush you. Ó lè fẹ́ ṣùgbọ́n kò ní pa Are wá you ni. listening to me? Trouble will arise from many corners. Wàhálà jáde láì lóye ọ̀nà. Kó bọ́ ti yọnu yẹn kó bọ́ sí mi. As you are coming out of that, entry can ṣùgbọ́n kò ní pa wá nu. You will never be crushed. Fagidi ní bíbélì rẹ. Mo máa fi Underline jọ́ that. I do worship with that. sọ̀yìnbó ẹ̀ ń tẹ̀síwájú. Will suffer embarrassment Sórí bẹ́ẹ̀ yẹn. You can be embarrassed. Pé wọ́n lè Yes. halẹ̀ mọ́ wa. and are perplexed Yes. and unable to find a way out. Yes. But not driven to despair. Not driven to what? To Despair. despair. O lè halẹ̀ mọ́ wa. O lè pariwo lé wa lórí. You can harass Kò yí ètò Ọlọ́run padà. that cannot change the plan of God. Ọlọ́run ò ṣètò pé o máa nípa lára God sẹ́ẹ̀. had no plan that will be harmed. Kò sóhun tó máa pa mí lára. Nothing will harm me. Let's say that in prayer. Ìjọsìn kò ní pa mí lára o. It will not harm me. Ogun tó ń dìde yìí ò ní pa mí lára. This hard time will not harm me. Ogun yìí ò ní wó mi mọ́lẹ̀. This trouble will not Ogun crush yìí ò me. ní bayé mi This jẹ́. trouble will not destroy Ó my dìde life. ní ìhà gbogbo. It's rising Kò ní from wó mi every mọ́lẹ̀. angle. Yet it Kò will ní not tú ayé crush me. mi ká. It will not scatter my Kò ní life. sọ ayé mi It dasán. will never render my life Ètò Ọlọ́run desolate. ni pé mi ò ní ní ìpalára. The plan of God is that I will Lórí never ẹ̀sẹ̀ be kò jáwọ́ bẹ́ẹ̀ harmed. má Let's sùn rise up on our feet and lọ́dún. Mi ò ní ní confess. ìpalára. I will not be Mi harmed. ò ní ní ìpalára. I will not be harmed in the name of Mi ò Jesus. ní ní ìpalára. I won't be Ogun harmed. eléyìí ò ní pa mí lára. This battle will Wàhálà not eléyìí ò ní harm me. wó mi mọ́lẹ̀. This trouble will Àìsàn not yóò touch ní pa mí lára o. me. This sickness will not harm me. Ogun tó wù kó dé. Whatever come what may. Ọ̀rọ̀ kọ̀rọ̀ tó wù ká sọ sí ọ. Whatever word Kò ní wú ayé rẹ mọ́lẹ̀. will not crush my Kò ní life. tú ayé rẹ Will ká. not scatter my life. In Jesus' name, our Lord. Sàmì ẹ̀ we kó pray. kalẹ̀ dáadáa. Ẹ bó bá ṣe ń sọ lọ, máa sọ, máa lo èdè mẹ́ta yìí. Use these three It's going languages. to be a different story. Pé ìtàn ọ̀tún Máa sọ bẹ́ẹ̀, ló máa a jẹ́ different To be a story. different story Ew. for me. It's going to be a Gbọ́dọ̀ different That story for wonderful me. future. How ọjọ́ ọ̀la tó rẹwà. Ṣé di méjì? A happy ending. màá sì Have gúnlẹ̀ a láyọ̀. happy ending. A future, glorious future, and nothing will have me. Mo ní ọjọ́ ọ̀la tó lógo kò sí ohun tí yóò pa mí lára. Amen. Kò sí ohun tí yóò pa mí lára. Má gbàgbé o, Don't forget. mi ò ní ní ìpalára. I will never be harmed. Mi ò ní ní I ìpalára. will not be harmed. Máa parí ẹ̀ dáadáa. I will end safely. Máa parí ìrìn àjò I ilé will dáadáa. land safely. Ìyanu ló wà níwájú mi. There I have a wonderful future. Mo ló wà níwájú mi. A wonderful future. Ìtàn ọ̀tún ni. A new story. Ìtàn ọ̀tún ni. A new story. Lójú bá ti mọ́. Ìtàn ọ̀tún ni. A daily new story. Sani Adé ni. One Ó of ní our àwọn musicians. aládìlú má dùn tàná. Ojúmọ́ kan ìlú kan. Agbétàná dànù. Àtúgbé tuntun dé. Wà á gbé tàná dànù nínú ìrìn àjò ẹ̀ la. You forget about the Ohun things tó of máa gbé yesteryear. jáde lójoojúmọ́. Manifesting in your life. Sọ bẹ́ẹ̀ máa gbé tàná dànù. I will forget about the old Ọjọ́ búburú things. ti kọjá lọ. Evil days are Ọjọ́ ìbàjẹ́ ti kọjá. Days of corruption are Tuntun over. ló máa jáde. New things will be emanating from my life. Ó wà tó ní yóò máa jáde. Bójú bá ṣe ń mọ́ tuntun lá máa jáde. Daily, new Bójú bá ṣe ń mọ́ things. tuntun lá New máa jáde. Tó bá ṣe things. ń bọ̀ Daily. tuntun lá máa jáde. Ohun tuntun ni ó máa jáde lójú. Olúwa wa ni mo gba àdúrà. Amen. Name our Lord we pray. Because of that my last Torí point. eléyìí, He God will
care for you when times are hard. pé òun ọlọ́run máa ṣe ìtọ́jú wa nígbà tí I ohun gbogbo bá repeat, le. he will care for you when times are á hard. ṣe ìtọ́jú wa nígbà tí ohun gbogbo bá le. In Psalm 37 verse 19 of the Living Bible. orin dáfídì orí kẹtàdínlógójì ẹsẹ̀ kọkàndínlógún Psalm rẹ̀. 37 verse 19 of the Living Bible. orin dáfídì orí kẹtàdínlógójì He cares ẹsẹ̀ for them. kọkàndínlógún. Pardon. He cares Cares for for them. them. Yes. When things are hard, When things are what? are nígbà hard. tí ohun gbogbo le. Which people? Verse Àwọn ènìyàn 17, wo? 18. For clarity. So ẹsẹ̀ that I don't ìkẹtàdínlógún sí kejìdínlógún. pick For it the up. strength, Huh? for the strength of evil men shall be broken, Yes. but the Lord takes care of those he has forgiven. He takes ibi tí mo lọ nìyẹn. He takes care of those he has forgiven. torí pé ó ń ṣe ìtọ́jú àwọn tó ti dáríjì. He takes care ó ń ṣe ìtọ́jú of those he, God, has forgiven. àwọn ẹni tó Tí ti Ọlọ́run dáríjì. ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. that God Tí Ọlọ́run ní no sin mo pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. clear up your sin. Ọlọ́run á tọ́jú ẹ. God will take care of you. Jẹ́ ká pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ o. Let your sin be clear. Àwọn yẹn ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Those are the people who are Àwọn ministering tí to this Ọlọ́run morning. gbé ẹ̀ṣẹ̀ kúrò lórí ogun. Those whom their sin has been taken Ọlọ́run off. yọ́nú sí. That God is appeased with. Sọ̀yìnbó ẹ̀ 18 àbí? 17 ni. Ó yá ó Day yá. by day, the Lord observes the good deeds done by the godly men Máa kà á. and gives them eternal rewards. Bẹ́ẹ̀ni, ọ̀run ló ti máa gbèrè rẹ̀, èyí ṣe bí o. You Má receive má your retí pásítọ̀ lè reward san kankan fún ọ. in heaven. Má retí ẹ o. Mo lè kí ọ, mo lè má kí ọ. Ọ̀run ló ti máa I gbèrè may rẹ̀. greet you, I may not. Ṣùgbọ́n But fún take your àwọn reward in tí ẹ̀ṣẹ̀ ò heaven. sí lórí orúkọ But for rẹ̀, those whom there is no sin upon their name, Ọlọ́run á tọ́jú ẹ. God will take care of you. Ọlọ́run á tọ́jú ẹ. God will take care of you. Ẹ tètè 19 gan lẹ́ẹ̀kọ́ mi. 19 lẹ́ẹ̀kọ́ mi. He cares for them Bẹ́ẹ̀ni. when things are hard. Even in famine, they will have enough. Fọkàn ẹ balẹ̀. Amen. Calm down. Fọkàn ẹ balẹ̀. Just calm down. Ẹ máa gbọ́ pé òde le. You'll be hearing the news Ẹ that máa things gbọ́ pé are ìgboro outside, rẹ̀ rìn. that things are Ṣùgbọ́n not ní easy. tiẹ̀ ó rẹ̀ rìn. But for you, I will laugh. Sọ pé màá rẹ́rìn. I will laugh. Ẹ̀mí àwọn ọmọ mi ló ń sọ̀rọ̀ ní bí mídíà ní ẹnu ọjọ́ bíi mẹ́ta. I was discussing with Wọ́n kàn my ń jọ́sìn children in media and publicity recently. Ọlọ́run dá sí wa o. They were Ọlọ́run saying dá sí God i. is good, and I said it will be good Ìkan unto lóun lọ you. ọmọ fẹ́. One of them said Ó he bàjẹ́ went sí- to Omofe. sí ibi ilé epo unique yẹn nǹkan ní kóun páàkì ẹ̀. The machine has a minor problem and parked it somewhere. Yí ọ̀kadà tó máa tètè lọ kó máa lè. Just for him to join Olùrànlọ́wọ́ other tó dúró dáadáa machine. tó dúró tán. He met somebody Ó lóun kàn rò pé ó ní neatly nǹkan tó máa dressed. Njàre ohunkóhun tó ń bá ní láyé. He said, "Just give me whatever you have." Ó lóun tún wòrán lókè dísàlẹ̀. That Fún ọ̀dẹ́ he, náírà ló kù he sọ̀rọ̀. examined himself Pé again. kò ṣáà fún un. That just give me whatever you have. Ó lóun á lọ ṣe. Tẹ̀mùká ṣàgùn ọ̀kadà lọ. At Àgùn least ọ̀kadà bọ̀. we bought an Ó lóun á Okada fún down 50 to naira. Ó through. lọ sọ pé, He now gave him tí ò lè fún ní 200 tán ní. that. Can't you give me that 200 naira? Tẹ́ ẹ pé gbogbo ló ṣe rí nìyẹn. That Abẹ́ is ìrí wọn nígboro. what is happening outside. Bíjú ẹ mi ò ní tọ́. Close your eyes. I will not beg. Jésù Olúwa wa. Kí ni observation rẹ ní Sábó ní gbogbo ibi tí ẹ máa ń lọ? Òun ní microphone kan. Kí ni ìrírí rẹ lórí àwọn ọmọ living God mélòó ló bá níbẹ̀ tó wá tọrọ? Sọ rírì yẹn fún wa. Mike ọwọ́ ẹ̀ òṣìṣẹ́ o, ẹ̀fún lélẹ̀ tó dáa, mo fẹ́ kàn gbọ́ wọ́n rìkọ́dù ẹ̀. Praise the Lord. Hallelujah. Ìrírí mi ní Sábò àti ọjà Tàkúmọ̀sá ni pé oríṣiríṣi oníbàárà la máa ń rí.
àwọn tó máa ń gbé There are so àtàwọn many tó jẹ́ pé beggars. wọ́n máa ń wá fúnra wọn Those that àtàwọn will be tó brought ní will be ìtì brought. tàbáwọn tó dàbí wèrè Those who dress látọjọ́ tá a ti rí wọn fi òrí ọmọ living god kankan bóyá ever arúgbó since, tó ń I've sa never ẹ̀wà ní seen sábó any tàbí children of this ọjà world Takumọ̀sá of mi ìbọn ọmọ living god kankan being pàdé in rí. Sabo or Takumọ̀sá market. Dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise Èmi ò up. í sara wọn I tẹ́. am not among. A ò ní kà mí mórí náà èdè. I will not be count among the A ò nations. kà mí mórí náà èdè. Count among the nations. A ò kà mí mórí náà èdè. Count among the nations. lórúkọ Jésù a ò kà mí máa wọ orílẹ̀-èdè a ò kà mí máa wọ orílẹ̀-èdè a ò kà mí máa wọ orílẹ̀-èdè mi ò sáré. Jésù Olúwa wa. Amen. Jókòó. Olúwa. Wọ́n mi ṣàṣeyọrí. Olúwa tẹ̀lé ọkàn mi. Wọ́n lè bá mi. Lówó náà ló bá mi lọ. Olúwa yóò dá mi lọ́rùn. Ọ̀rọ̀ rẹ̀ yóò mú mi ṣàṣeyọrí. Kọ́kọ́rọ́ ẹ̀rí o. This is the key. Òun la kà yẹn. That is what we just. Tí Bálámù ríran sí. That Balaam he foresaw Tó ní kó bà tiẹ̀ jẹ́. that he should ruin them. Tó lóun wá rí pé àwọn tó ní kàn ṣe pèlè He yìí. now saw that these people that you said that should Ó come, rí pé ṣe ni wọ́n wà they lọ́tọ̀. were separate people. A ò rí wọn lórí ilẹ̀. They are not upon the A ground. ò kà wọ́n máwọn They are not ènìyàn. count among all Ṣé other ni wọ́n ń nations. dágbé? They live. Ọba kan wà láàrin wọn tó There is a tóbi ju particular ọba. king Tó among tóbi them. ju Ágágì ọba Móábù. Greater than Hagar. Wọ́n ní the king of ọba Moab. kan tó ń tọ́jú wọn tó ju ààrẹ Buhari. They have a king taking care Wọ́n of ní them. ọba Greater kan than the president. láàrin wọn tó tóbi ju Trump lọ. They have a king in their midst taking care of Ọba them. kan Greater láàrin than wọn tó Trump. tóbi ju Trump lọ. A king in their midst Ṣé taking ni care of wọ́n them. Greater than dágbé? Trump. They live separately. Kí làṣírí wọn? What was their secret? Ẹ̀jẹ̀ ló fi rà mí. Ẹ̀jẹ̀ ló fi rà mí. Ìṣẹ̀jẹ̀ òwúrẹ́ tàbí sọ̀mọ́ àbú. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi rà mí. Ẹ fi ẹ̀jẹ̀ wọn àtẹ́rígbà ilé yìí. Rub the lintel with the blood. Ẹ̀jẹ̀ ewúro yìí. Eat this Ẹ̀jẹ̀ àkàrà bitter aláìwú yìí. and this on living bread. Ẹ̀ní jẹ́mọ́ láyé. You will eat it no more. Ẹ wá máa lọ báyìí. Then move. Torí àwọn yẹn For lọ́dọ̀ Ọlọ́run people, ó lè bí kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀. He said, I see no sin Bálámù in níbi their ò rí lives. ẹ̀ṣẹ̀ níbẹ̀. Balaam said, I see no Kò rí sin àìṣedédé níbẹ̀. and there is no iniquity. Láàárọ̀ yìí This morning, torí Jésù tí a gbé kọ́gi for the sake of Christ, put on the tí ọkàn cross, rẹ̀ payá. open your mind. Inú ẹ̀ṣẹ̀ la bí wa sí We were pàtàkì. born in sin. Ṣùgbọ́n tó bá dì mọ́ But Jésù if you láàárọ̀ can yìí. cleave unto Jesus Pé this mo morning, fẹ́ darapọ̀ mọ́ àwọn tí a wẹ̀ mọ́. I want to identify with those who Láàárọ̀ are yìí washed ẹ̀jẹ̀ clean. Jésù awọ ẹ̀ṣẹ̀ rẹ mọ́. Christ, Ọjọ́ ìkorò rẹ̀ á dópin. the day of bitterness will end. Ọjọ́ líle rẹ̀ á dópin. Those days of hardship will Ọjọ́ end. ìnira rẹ̀ á dópin. Those days of affliction Láti àárọ̀ a máa túta ayé rẹ̀ and kọ́. your life will change. Ibikíbi tó o bá ń gbé, Wherever you find yourself, ọba yẹn á dúró tì ọ́. that king will abide with you. Ó ju Trump lọ. Is greater than Trump. Jẹ́ kí Buhari wọ ẹ̀kọ́nọ́mì Nàìjíríà. Ó ń kọ́ Then, báyìí. Wọ́n our gbé ní tí present wọ́n wo president mọ́lẹ̀. ruin Wọ́n their wo country. mọ́lẹ̀. They are trying to ruin it. Ọrọ̀ ajé ayé ìtẹ́ ò ní wọ́. If the economy of your life will never crawl. Pépà Mọ̀tẹ́ká wọn náà fight corruption. I read it in the Abacha- newspaper that they were fighting. Mo ní àwọn nǹkan kan ní tèmi o. I have some things. I am not a politician. Mi kì í ṣe olóṣèlú. But ọpọlọ mi ò dàrú. But I'm not Mo insane. dẹ̀ máa ń sọ fọlọ́run kó tú ọpọlọ mi ṣe lójoojúmọ́. I do tell God to refresh my brain Mi ò ní daily. ronú lòdì. Therefore, I will not Mi ò ní ronú think lòdì rárá. Mi ò ní widely. ronú lòdì rárá. I will never think widely.
torí nígbà títí dèsè bẹ́ẹ̀ tàbí Buhari wọn ìjẹ́ kó sọ̀rọ̀ torí kò mọ nǹkan tó máa sọ. Even if they interview our president, he didn't know the right ó ní Abacha ò jáde. He said Abacha didn't steal. ó lè yàn dáadáa ni. He said he's a good man. ọ̀dẹ̀ ń kówó Abacha amẹ́nà. And the money looted by that man. Babutu governor Kebbi State. One governor òun ni governor Kebbi State. Bagudu governor of Kebbi State. ó jẹ́ kan lára àwọn tó ń bá Abacha kówó pépà. He is one of agents for Abacha then. ó wá kan lára àwọn tó ń bá Abacha kówó. He was one of his agents. jẹ́ pé US detain yẹ. They looted that money to the extent that he was caught. wọ́n dé mọ́lẹ̀ òjẹ́ ó lọ gbà tó wá rí pé wọ́n máa gbé òun sẹ́wọ̀n. When he discovered they wanted to imprison him, wọ́n á ṣèwé. they now signed an agreement. wọ́n á dá $163 billion. That he will return about 163 billion to the account of to Nigeria account. àwọn afẹ́ dáwọ́ yẹn padà. They wanted to return the money. ìjọba tó wà lóde ní Bagudu nìkan fún lówó. The present governor is now saying they should return that money to that man. Bagudu. I read that is according to the present government. àkọlé ẹ̀ ni pé saying ìjọba tó wà lóde ó fẹ́ fún gómìnà kan ní owó Abacha loot. The caption is the present government want to give a particular governor. kí ni mo bá débẹ̀? Abacha loot. Bàbá Kéèké Solomon nígbà tá a wà ní 1970s láti jọmọdé nínú ìgbàgbọ́. In those days when we are still young in faith. ó ní gbogbo ọmọ Nàìjíríà ló gbé pọ́npọ́ dání. He said all Nigerians are moving about with arrow. àwa ń lu gímọ̀ Nàìjíríà. We are now beating this country. oníkàlùkù wa ń sọ pé èmi ló tètè máa wó. That everyone is saying I will be the first to pull it down. Be the first to pull it down. Let Buhari kó gbé pọ́npọ́ ti ẹ̀kọ́nọ́mì Nàìjíríà ọrọ̀ ajé ayé tiẹ̀ ò ní. Pull down the economy. Your life will not be pulled down. Ọba kan dúró tì ọ́. A particular thing is with tó ń you. ṣètò ayé rẹ. It's organizing your life. Baálẹ̀ láàrin orílẹ̀-èdè. Achieve Psalm among the 22 nations. verse 28. Psalm 22. I'm talking Orin to you Dáfídì about orí Jesus. kejìlélógún. I've told you regularly. Mo máa ń sọ Forget fún wa. Buhari. Forget Trump. Ẹgbàgbé ìjọba tó wà lóde Forget lóde. them. Ẹgbàgbé wọn. They are insane. Orí wọn ti yí. nítorí ìjọba ni ti Olúwa. For the Lord is Ta ló ní ìjọba? Olúwa. Ta ló ní ìjọba? Olúwa. Wà á yà wèrè tó bá ronú Buhari àti àwọn You will ìjọba rẹ̀ be o. insane if Tó you bá are ronú thinking of gbogbo the bá ṣe wà á yà wèrè dànù. Tó You bá are ronú thinking ìjọba of what they are doing. wà á dá wèrè. You will be insane. Wà á dédé gbé ọ lọ sí West ni wọ́n á máa fa mi sí ọ̀dọ́. Before you know it, you land in the hospital. Ó sì ní baálẹ̀ nínú àwọn Tó o bá ń pẹ́ jù orílẹ̀-èdè. wà á tó kẹ́tẹ̀kẹ́tẹ̀ wọ́n á gbé ọ lọ sí ibi tó ti ń wo wèrè. You will just be hallucinating. Wà á kàn wá sọ pé 50,000 ọmọbìnrin yẹn ni o. That woman. ẹ rí wọn. Don't you see them? Òun lọ sílé wèrè nìyẹn o. You'll be hallucinating. Ìjọba ní ti ta ní. Olúwa. Sọ bẹ́ẹ̀ Olúwa àwọn ló ní ìjọba ayé mi. Olúwa ìwọ ló ní ìjọba Àwọn ló ní ìjọba ayé mi. Ìwọ ló ní Wọ́n ló ń jọba nínú ọkàn mi. Wọ́n ló ń ṣètò ayé mi. Ìwọ ló organize my life. Wọ́n ló olúwa ayé mi. Olúwa ayé mi. Ìwọ sì ní baálẹ̀ ní àárín orílẹ̀-èdè. Baálẹ̀ ní orílẹ̀-èdè. Wọ́n á wò mí lójú báyìí. Look up here. Ohun tó yẹ mí. Mẹ́rin àjò gbogbo rẹ̀ ló ti kó lórí lọ́wọ́. Mo gbà àṣẹ láti wáyọ̀ kí ṣe bàbá orí ó ti rán. Olórí kan ṣáájú mi. Kò sún tó máa ń yọ. Bí ní àdìsẹ́ bàbá. Èsì lè ọ̀dẹ̀, èso tó bá ṣe lórí náà, ó yá bá ẹ̀rọ.
kò kàn mí. Whatever they do, I'm less concerned. tí ẹ bá fọwọ́ ara yín kó bára yín ẹ̀ wá máa regret. When you implicated yourself, then you'll be wàá lọ́wọ́ máa sọ regretting pé it. ẹ̀ṣibòdì ó tún máa ṣe dáadáa ó máa ṣe dáadáa Then ó you'll máa be ṣe dáadáa. comforting yourself that you will do well. Maybe you can do well. ta ló máa ṣe dáadáa fún mi ọlọ́run. Who will do well for me is God. èmi ẹ gbọ́ ojú mi sí. níbo ni yóò wá láti yóò jẹ́ kí ìgbà ọmọ kì í ìyẹn lèmi mọ̀. That is what I know. ìyẹn ló dá mi lójú. That is what I'm sure of. I don't know pípípí dídídí. Mi ò mọ ẹgbẹ́ òṣèlú wọ́n tún lè dọ̀là báyìí kí gbogbo wọn tún kóra wọn jọ pọ̀ kí wọ́n máa jọ pé Tomorrow they may We are come together party of- again. tú èrùpẹ̀ ṣe afẹ́ tú èrùpẹ̀ ṣe. They may give themselves another name. yẹ Mo gbójú mi sókè sórí òkè wá ní ìrànlọ́wọ́ mi yóò tóbi wá. Mo gbójú mi sókè sórí òkè wá ní ìrànlọ́wọ́ mi yóò tóbi wá. máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni wọ́n kọ́ wa. Those Wọn ò who ní help ká them in gbọ́ prayer and sọ church wà to lẹ́jọba all. wọn. We are not taught to trust in them. ohun tí jésù sọ fún wa ni pé ẹ má jẹ́ kí ọkàn Jesus yín told pé us, "Lean not your ilé ayé á máa heart." dàrú. This ẹ má world jẹ́ kí will ọkàn be yín pé shattered orí ayé ti yín ò ní. because your life will not be shattered. sọ bẹ́ẹ̀ ayé tèmi ò ní. My life will not be shattered. ilé ayé lè máa Though dàrú. the world may be ayé shattered, tèmi ò ní. my life will not be shattered. ohun tó dá mi lójú nìyẹn. That is what I'm sure of. ìyẹn ni mo fi ń gbélé ayé. That is the way I live my life. mo kàn máa ń wo headline mi ò tí ẹ̀ ká ọ̀pọ̀lọpọ̀ máa ti rí I headline don't yẹ̀yẹ́ wọn ti dé. read majority tó bá of yẹ the ìyẹn wọn dé. headline. kódà ó bá mi dé kòríta kan wọ́n máa ń sẹ́ẹ̀dì nǹkan lórí whatsapp àwọn ọmọ ọlọ́run gbogbo. They do mi ò yé ká send mọ́. some things on WhatsApp. mi ò yé ká I mọ́. don't even read some of them again. wọ́n ti sẹ́ẹ̀dì kan lánàá mo rí ẹ̀dì ẹ̀ pé friday tó kọjá àwọn sójà kan tún ní kó máa lọ ilé wọn wọ́n gbogbo wọn south west south east ọmọ náà tó wà bẹ́ẹ̀ bóyá ló ṣe ju bíi méjì wọ́n ní ethnic cleansing mo ní let him carry on. That they said they Whatever he left, let him some do. army, majorly from the east and south. Maybe mine. èrò rere lọ́lọ́run ló rẹ̀ mi lórí. Whatever happened, God have a good plan policy towards rẹ̀ me. will never harm me. Whatever policy ṣé they are, kò ní harm I will never they are be harmed. manifesting, it will never harm me. Pé kò ní pa mí lára. Ìgbésẹ̀ Mi ò ní ìgbésẹ̀ nípa lára ló lábẹ́ pé ìjọba rẹ̀. I will never be harmed under their government. ọlọ́run lábẹ́ ìjọba. I will never be harmed under their government. mi ò jẹ́ kó rí fọ́ mi mọ́. I don't put myself, I don't stress myself anymore. wọ́n ti tún dé o. They've come again, they've come. wọ́n ti kókó sójà dé o. yọ. You will escape. a máa ká yín lára. Though you may be Ṣọ́ọ̀ṣì. concerned. A máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. We ṣé ibi pray àwọn for tó ti them. tó ṣọ́ọ̀ṣì yẹn. Those who sọmọ are ọlọ́run kan coming tó kú síbẹ̀ tí ò ní délé. none of those children of God Ẹyọ that kan. died in Ẹyọ kan tó accident pàṣẹ that tí will ò not ní get délé. home. kò sí ẹyọ kan. None tó ń of pa nípa ìyà tí ò them ní will not délé. get home. ẹ wá wo ẹsẹ̀ tí mo fẹ́ kà yìí. Look at ẹ̀kọ́ this lẹ̀ verse. ẹ̀kọ́ lẹ̀ Manage. 25-26. Ẹsẹ̀ ìkarùn-ún. Ẹ pa wọ́n nípa ìyà. Let them kill them. mo ti kà á mo ti mọ̀ ọ́. Already, irú ọmọ wọn ò ní ṣàgbéjẹun láyé. their generation will never beg for food. má jàyà. Don't be wọ́n afraid. pa ọkọ̀ òkú lónìí. Even if iṣẹ́ they kill olúwa you kó ní today. ọkọ̀ pa ọ́ lójijì. In your ministry, òkè lọ́mọ rẹ̀ máa mú láyé. children, bó ṣe máa rọ́pẹ́ ládòkè òní mọ̀. how they will get there, you may not know. àwọn ìjọba mọ̀nàfíìkì ọ̀hún gan ló máa fa owó ẹ̀gòkè débẹ̀. Even those government Okay, will give him the scholarship Mama to kúkú get ọmọ there. o. Don't die because of one ó child. kúkú ọmọ o. Don't die because of your child. ọmọ adébi tó máa dé The láyé o. child will eventually get to where God kí ló máa máa wants ṣe. Adébi tó Get máa to dé where láyé. God for kí him. ló máa ṣe. Ó máa débi tó máa dé láyé. wọ́n mọ̀ kú o. Don't kill máa sí ọ. yourself. ẹni tí ò máa dìde gbọ́mọ.
ara ilé ẹ̀ lè má gbé kẹ́lòmí gbé ara ilé ẹ̀ lè gbé kẹ́lòmí gbà lọ́wọ́ ẹ̀. Even their family may not even bother. Ṣé bó Other ṣe máa people tọ́ will intervene. I was young, young and now I am old. testimony. Yes. Yes. I have never seen the Yes. righteous forsaken, Yes. or their children Underline. begging bread. I am young. Mo ti wà ní I am èwe. now old. Wọ́n ní sísìnyí mo ti dàgbà. Yes. I Síbẹ̀síbẹ̀ have never seen. I am underline it. Never. mi ò tí ì rí mi ò rí rí. Sin. The righteous forsaken, The blameless. Ẹni tí a wọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù. Someone that Never seen him forsaken. pé mi ò rí kí a kọ irú ẹni bẹ́ẹ̀ sílẹ̀. or their Kọ́lọ́n children. sọ pé mi ò mọ̀. That God will deny such Kọ́lọ́n people. ní mi ò ní dá sọ̀rọ̀ For rẹ̀. God say I will never step into their Bẹ́ẹ̀ case. yà dàrú. That his life will be thwarted. No. His children. Àbí irú ọmọ Begging rẹ̀ bread. Ẹ jọ ẹ fún mi jẹ. kan máa tọrọ èmi ti wà ní èwe èmi sì dàgbà èmi kò tí ì rí kí a kọ lórí. So àwọn tó ń pa. Those that were Look. being killed. Look. Leah Shaibu. Tí wọ́n ní Leah Boko Haram Shaibu. pé ẹ̀rí tí à ń kọ́ bọ́mọ yẹn kọ̀ pé Jésù By the- Olúwa àwọn kan di tán ẹ̀ mú wọ́n kì í kan bọ́ lára wọ́n ló bímọ forget about it. Some people impregnated Tí a bá her pẹ́ láyé that he has children. it's going to be a different story for that girl and the child. This world, the story Tí a of bá pẹ́ that láyé a máa lady, gbọ́ tán ẹ̀ tó bá yá. we will have it It's going to anew. be a different story Later. for confessing Christ. Pé ó jẹ́wọ́ Jésù In Kristi Christ Olúwa is the ló rọ̀ mọ́. Tí wọ́n dẹ̀ torí ti bẹ́ẹ̀ tí wọ́n káwọn ẹgbẹ́ ẹlẹ́tàn kó lẹ̀. And for that Now, reason, tí ìgbàlá according kan to dẹ̀ the rules, sọ tẹ̀tàn ọmọ yẹn mọ́lẹ̀ fún wọn tí nǹkan bọ́ lára. for some people to rape Tó bímọ her fún wọn. and be a child for them. Ọmọ tó máa túṣìírí wọn ni wọ́n bí yẹn. The child that will be that secret is what they are practicing. Mo ń wọ̀tọ̀ bá ń ṣe ń pa àwọn Jews lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I was looking at how Jews were being Wọ́n killed recently. show young man. A young man was shown. Wọ́n show young man. Bóyá wọ́n ti pa grandparents yẹ nígbà yé. His grandparents in Ọmọ yẹn their kéré. day, very young boy. Ọmọ yẹn kéré. He was young then. Bó ṣe dàgbà gbogbo. As Bó he ṣe grew dàgbà up, torí nǹkan tó ń lọ ló he saw decide. what is going on and decided Kó àwọn wọ sójà. that he will join Ọ̀pọ̀. army. Àwọn ló ń control bomb. Tó They are ń pa ayé àwọn the Arab. one in charge of the atomic bomb, ruining the Arab now. Àwọn ló ń control bomb. They are the one in charge. Wọ́n gbé story yẹn jáde. The story Ara was mi ń gbọ̀n. Ibi tí mo ti revealed. wò. I was checking while I was reading. That God, Orí ohun jẹ́rí tí mo bá yín sọ ẹ̀yin òbí. I Mo fẹ́ràn do yín. discuss this with you parents. Mo Ọlọ́run fẹ́ràn yín jù mí lọ. But God loves you more. Tí mo bá ń fìtara bá yín sọ̀rọ̀. When I'm talking Ádámẹ́ni to pé ṣe ni you, mo sọ pé ẹ̀ máa ń ṣe. It will be as if I'm blaming you. Ọkàn mi ni pé But my àwọn heart, ọmọ yín máa dín ńlá láyé. Ọkàn mi nìyẹn. That is Tí my bá yín heart. sọ̀rọ̀. Pé kí la lè ṣe? that what can we do? Kí la lè ṣe lórí àwọn ọmọdé wọ̀nyí? What can we do on this Sọ children? gbórí sókè. For them Kéètì Ọlọ́run kó ṣe mú wọn the lára. plan of God be manifested Bí in ẹ their lọ life. níbí, wọ́n á máa ṣe rere. They will do. Tó ká mi lára nìyí. That is why I'm concerned. Mo lọ́mọ rèé. I said this a child. Yorùbá náà àìmórí ọlọ́lá lágbègbè. You can never recognize such child when they are still young. Ṣé ẹ rí ibi táwọn kan ń ṣe? The evil Ó máa ṣáná sọ́dọ̀ mi tó máa pinnu. Pé will no, inspire some people no. to I'm decide part of this. that I will never be part of this evil. Ibi yìí, ó máa lọ. This evil will disappear. Mo dẹ̀ máa ṣe nǹkan nípa ẹ̀. Kí ló ń múrú àwọn ìfẹ́ wó gbòòrò sí? Ṣebí lébẹ̀ ni wọ́n bí wa. Ṣebí lébẹ̀ ni wọ́n bí wa. Even in my Ṣebí own mo- family. Mo dẹ́kun kejì, ekù méje ló wà ń bẹ̀. There are 7 Ekù kọ̀ọ̀kan, shrines ekù there. kọ̀ọ̀kan tóbi yìí. Each one Sọ̀hún yẹn. is as wide as this, Ekù kọ̀ọ̀kan. maybe half of this Ekù church. àkọ́kọ́, ìlú onílù, wọ́n á lùlù ńbẹ̀, wọ́n á jó. There, Ekù the kejì. big drum, the dance. Wọ́n á fojú wọbẹ̀. The second one, they will never go there straight. You enter through your back. Bàbá Búkì ń gbọ́ mi, èyí náà fi ń wọ̀. You enter through your back. That is the second shrine. Ilé Ọlọ́run Maybe náà chamber. fojú wọ̀. Mo jẹ yẹn lẹ́kù kejì.
I had pounded yam in the second chamber. Kì í ṣe àwọn yẹn rẹ̀ o. Not just Ọbẹ̀ náà máa fi là small, the big yam that they cut into two through with knife. Ọbẹ̀ náà fi máa là. Tó gbà kan ṣubú iyán ni. Bọ́n bá sọ òkèlè ẹ̀dùn ẹ̀ wọ̀gá mọ̀ pé nǹkan bá wà. They should throw a morsel to you. You know something. Ṣé hits you. kọ́mọdé jẹun ní tiẹ̀? You know, children is just for them to eat. Mo lọ, wọ́n ní wọ́n máa ń jẹ nǹkan tó jẹ́ kí n lọ sí ibùkún jẹ́ gbó ẹ̀rẹ̀. There was a place. Kóró bá ti ń súnmọ́lé. Anytime the Wọ́n ní mọ̀lẹ́ máa ké festive tí is mọ̀lẹ́ very bá ti near. ké ní gbòòrò yẹn. If that, Kò sóró lọ́dún yẹn. Bí mo ti wá wádìí pé àwọn ẹ̀lẹ̀ tó tóbi dẹ̀dẹ̀ léèyàn máa ń jẹ I've been níbẹ̀. finding out that they said there is a big Mo ní màá débẹ̀. beans cake there. They normally eat. Gbogbo nǹkan tán bá fẹ́ ṣe àjọ máa débẹ̀ ni. Whatever they want to Wọ́n ní do, wọ̀nyí rí wọn I must be there. And they said, we won't see àjájọ them, ẹ̀lẹ̀ ẹ̀ sì but máa we là. will eat more there. A máa débẹ̀ lóòótọ́ o. We got there Gbogbo eventually. yẹn dojú bolẹ̀. All of you bow down. I was Don't you peeping, worry. I was peeping somehow. Tí wọ́n bá lójú ẹ̀ mọ̀lẹ́ máa kéde ọ lórí. They see you. Wọ́n ṣáà gbọ́ ẹ̀lẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ fún àjọ. Eventually, they gave us big moi there. Gbọ́ ẹ̀lẹ̀ dẹ̀dẹ̀dẹ̀. Yẹ̀yẹ́ ẹni tó máa kéde lọ inú igbó. The person that will be shouting inside the shrine there is already Ìgbà tó there. fẹ́ pa mí sí nìyẹn. That was what they wanted to Onímọ̀lẹ̀ kill me yín for. mo lé ènìyàn ní. I said your spirit is. Wọ́n ló máa láàyè ló sọ báyìí. And they said I'm one of their child. Ọmọ ní nǹkan gan ló máa wó nǹkan. It is the child of the Ọmọ tó bí yẹn má gbàgbé ẹ̀ from that òun gan ló máa family ṣèrùbà to wọn. destroy that shrine. That child born. Má sunkún fún Líà o. Sunkún Don't fúnra weep ẹ̀. for Leah. Weep for yourself. Never, never, Mi ò rí rí. never. Mi ò rí Àbí rí. bẹ́ẹ̀ ni ẹ̀. Never Mi ò rí rí. say the righteous Kí forsaken. Taken. kakọ olódodo sílẹ̀. No, The children is sin. Àbí irú ọmọ rẹ̀. begging Begging. bread. Kan ṣàgbéjẹun. Abórí ní Bíbélì rẹ̀. Or don't you see it in your Bible? Young. I'm now old. In all the years of my journey, I've never seen God the Lord forsaking a man. Tí Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. The God Tàbí see kí ilé those ọmọ rẹ̀. that beggar. Ọmọ tèmi ò lè tọrọ. My child, my children will never be a beggar. Mi ò láyé méjì. I don't have two lives. o ṣé ẹ lè kọ́ ó tẹ́ mi lọ́rùn kí n jó ní rere òun lẹ́sẹ̀ ẹ̀kọ́ tán òun mo ṣe ní ká ẹ̀ mọ sórí. Ó tẹ́ mi lọ́rùn láti jó ní rere. Màdí ọwọ́ gbára bẹ̀rẹ̀ ayọ̀. Ó tẹ́ mi lọ́rùn ayọ̀ láti máa yára. ààyè sí fẹ́. Ayé máa ní ẹ̀sùn fún ìbànújẹ́. This word is full of nínú ìbànújẹ́ sorrow. ẹ ò ní ìrere. Even in that sorrow, be ó ní a ìrere níbi gospeler. oníròyìn ayọ̀. I'm a gospeler. bó o bá ní ìbànújẹ́ tó bá wọlé ẹ ayọ̀ If you have sorrow, if I enter your house, then joy will enter. bójú ẹ kúrò bá bá mi pàdé ọlọ́run If you are agbáyọ̀ pàdé ẹ frowning, if lójú you come ọ̀nà. and- if you come across ayé me, yìí wà nìyẹn. joy wà will lọ́mọ fill mi your á ní heart. ìbànújẹ́. That is what I want. wà ní ọlọ́run mi á ní ìbànújẹ́. kó lè ní. tó o bá fẹ́ gbà fún tó o bá gbọ́rọ̀ ẹnu You mi want ò to ní commit gbà fún. suicide, you will not. Once you hear the word from my tó o mouth, bá fẹ́ kó sí làágùn ò ní kó sí. you want to jump into lagoon, you will not. ọmọ kan bọ́ sí lóṣù tó kọjá ẹ̀ báyìí. ó bú A sílẹ̀ particular kó man jumped into lagoon recently, ìyá ẹ ní wọn ló ti mú a Canada. and the mother said he's preparing. òun fún ara ẹ ló bẹ́ẹ̀ tí wọn ò tí o. He jumped into the lagoon. Nobody pushed ayé ló him. dẹ̀ sùn. He is tired of this world. wọ́n gan mọ̀ ẹ̀wọ́ tó kó bàmíjẹ́ wá bí láàárọ̀ báyìí. And you, àfi tó o bá jésù
that come here with sorrow this morning. tó o bá jésù. If you are evil, then you go with that sorrow. àbò ń sọkún lọ lé láàárọ̀ yìí. Or will you go back home with sorrow? mi àtọ̀rọ̀ ọmọ mi ò lè tọrọ. You are now saying your child, never. My offspring will never be a beggar. bàbá ò ní tọrọ màmá wíìnì. never. Kò ṣeé ṣe. Jesus. And their children are a blessing. tí o ti gbọ́ bẹ́ẹ̀ ni ẹni ìbùkún lọ́mọ wọn máa jẹ́ ní gbogbo ibi tí wọ́n bá Yes, jẹ́. jẹ́ ń sọ díẹ̀ mo ti lọ àkókò ti lọ bí mi ò parí ẹ̀ lábẹ́ ẹ̀kọ́ yìí If I'm unable bí to mi ò finish sì it tó parí under ẹ̀ this topic, ẹ̀bánú ẹ̀kọ́ mi. or even unable to finish it, torí we kókó make it méjì ló wà lábẹ́rẹ́ other place. mo There are fẹ́ just tẹnu two mọ́. topics. kókó ìtẹ́lẹ̀ Point number one. ó rẹ̀ rí nígbà tí bá lélẹ̀. You will now ó wait. rẹ̀ rí nígbà tí bá You will lélẹ̀. laugh at the hard stand. ìkejì Number two. irú ọmọ rẹ wọn ò ní ṣaláìní kókó méjì yẹn ló wà lọ. Your offspring will jẹ́ not àlùkò ká máa lọ lébi mi ò lójijì. will not be found wanting. máa kó tiẹ̀ ṣe yẹn lójoojúmọ́. Continue quoting that tó bá ti ní Bible ìlú verse. lé tó bá ti When ní they are ìlú rẹ̀ sì saying jẹ́ things are so hard, máa but there is no kà food. kà síra rẹ̀ Read it yourself. pé ọlọ́run That God tí mò ń sìn yìí that I worship kò tí ì kọ ẹni tí a mú ẹ̀ṣẹ̀ kú lórí orúkọ has never ìsílẹ̀. forsaken irú ọmọ rẹ̀ ò tí ì ṣàgbéjẹ́ his wọn. generation, will never be a beggar. máa tẹnu mọ́ Continue emphasizing on it. Emphasize on it. máa tẹnu mọ́. ọlọ́run ò bá mi jà God is not fighting. ọlọ́run ò me. yọ̀dà sí mi God is not drawing ìlú ọlọ́run ò sí something. lórí ayé mi. The wrath of God is no more upon gbogbo my tó wù life. kẹ́ ṣe. Whatever you do, gbogbo yín lẹ ń gbọ́ ìyàwó mi ń sọ lánàá ó hear ní it. My wife was saying, ó ní kí ló sọ ọmọ nàìjíríà gan. say what happened to ó ní Nigeria? wàhálà wọn ti pọ̀ jù. Their ó trouble is ní too wọ́n much. tún kó ráìsì sínú sìlíndà. That they put rice ó into ní ráìsì mi ló fẹ́ gbà cylinder. mo ní wọ́n ló rò pé kó gbà mo ló gbà nǹkan. mo ló gbà nǹkan. She was saying ó ní wọ́n how fẹ́ gbà much bẹ̀rẹ̀ was sìlíndà did ní it contain, and I said it contained more. ọ̀rọ̀ sìlíndà ń bí ọ̀hún náà ti rà. The cylinder wọ́n is dẹ̀ ti not kó too rẹ̀ sí expensive fídí here, ẹ̀ pa. and they put the rice inside tó the gáàsì lẹ́rù kí wọ́n cylinder. kó wọlé You kí will wọ́n kó think wọlé ráìsì. with cylinder, not Only when rice. they are importing ó ní rice. ráìsì ó ní ṣe bí ráìsì tí wọ́n ti ṣe wà bí ráìsì. She ilẹ̀ was wa tó saying lókun our dáa. own local Bẹ́ẹ̀, rice mo ní is sí ọ. okay. mo lérò ọkàn ẹ nìyẹn. That is, I said that's your mo ní thought. ìrònú tiẹ̀. That is your own thought. mo ní ìrònú tiẹ̀ nìyẹn sí ẹ. Your own ẹni tó thought. fẹ́ lówó The person gbọ̀rọ̀ that ẹ̀. want to reach tó bá kó 200 cylinders wọlé o mọ going to imported 200 big cylinder. bó tẹ̀ ṣe 10 cylinders tó bá bẹ̀rẹ̀ sí í jábẹ́ tán kó ráìsì jáde. They offload everything. mo ní ìrònú tiẹ̀ nìyẹn wọ́n ní ìrònú tó dáa. You are the one wọ́n that tó jáde wọ́n mọ̀ nǹkan tó fẹ́ ṣe. But thieves, they know what they want to do. mo fi ẹ̀kọ́ á débẹ̀. We may ó dà bí o lè parí ẹ̀ lónìí ẹ̀ máa jẹ́ eventually. kẹ́kọ̀ọ́ débẹ̀. torí mo fi gbélé ayé ni jẹ́ kọ́kàn yẹn balẹ̀. That is má nira ẹ lára. the way I live my life. Just calm down. wà á Don't rẹ́rìn trouble yàn. yourself. You Amen. cry. mo ní wà á rẹ́rìn yàn. You will cry. kán nílùú le ayé ìjẹ́ ò ní If le. things are hard, it won't be hard for you. ọkàn ara ẹ balẹ̀. má kóra ẹ má kó má. Just calm down. ayọ̀ tí mo máa ń tẹnu mọ́ lójoojúmọ́. The joy and òjò máa rọ̀ bẹ́ẹ̀ daily. kóṣù tó oṣù tá a fẹ́ bọ́ sí kó tó parí òjò máa rọ̀. The rain will soon òjò come. àárọ̀ The rain will come. ọyẹ́ jà dáadáa. There were Hamatan was so thin. ó dà kúrò pọ̀ ọyẹ́ ti lọ kò tí ì tẹ́ra I ẹ̀ lọ. was thinking Hamatan has Mo gone, ti but sí. we still Ó kó sí mi lára felt kíákíá mo ti somehow. sọ́kóra. àrékò jẹ. means there will be surplusity tọ́jẹ́ of bá oil ti jà gbogbo power. nǹkan eléso ló máa dá When pátápátá. there is Amen. plenty Wà á rí mọ́tò Hamatan, láìpẹ́. then surplus. wọ́n ń gòdè tán bẹ́ẹ̀ wọ́n ń gòdè tán píà máa jáde kòkó á jáde. Fruit will come out in their surplusity. ọlọ́run ò bá wa jà sọ bẹ́ẹ̀ fún rárá rárá. Bá mi jà. kọ́lọ́ sì ṣe àtẹ́gùn. For God to withhold
Psalm 37:16. Orin Dáfídì orí kẹtàdínlógójì ẹsẹ̀ kẹrìndínlógún. 16 kí n lu ẹyọ kan níbẹ̀ mi ò parí gbogbo ẹ̀. 16 and the 19. It is better to have little and be godly than to own an evil man's wealth. ohun díẹ̀ tí ṣé kí olóògbé ṣòwò èlò ń ká ni. díẹ̀ sàn ju ọ̀rọ̀ ọ̀pọ̀ ènìyàn búburú. yẹn mo fi ní máa tẹnu mọ́. That is why I Mo yọra lẹ́nu. don't trouble yourself. ẹsẹ̀ 19 rẹ̀. ojú kì yóò tì wọ́n ní ìgbà ibi àti ní ọjọ́ ìyàn a ó tẹ́ wọn lọ́rùn. Amen. He cares for them when things are hard. kó tó ọ. Be satisfied with it. Hébérù orí ìkẹtàlá. Hebrew chapter ẹsẹ̀ 13 karùn-ún àti kẹfà. verse 5 and 6. díẹ̀ tó bá ní jẹ́ kó tó That ọ. which you have, be satisfied with Ah, it. jẹ́ ó tó ọ. Be satisfied with tó it. bá ti tó ọ. Once you are ẹsẹ̀ satisfied, 19 sọ pé nígbà ìyàn ò ní dààmú. during the trouble, you will not be troubled. kásẹ̀ kẹkọ̀ọ́dínlógún yẹ kó jẹ́ kó yé wọn dáadáa. 19 má ti lọ sí Hébérù 19 37 19 yes. ojú kì yóò tì wọ́n ní ìgbà ibi nígbà ibi They will not be àti ní ashamed ọjọ́ in the ìyàn time a ó of tẹ́ trouble. wọn lọ́rùn. ní ọjọ́ ìyàn In the time of trouble, you'll be satisfied. bí bíbá wà nígboro Even if there are ojú ọ evils, máa ti àwọn èèyàn ojú òní tì ọ́. people ní will never ìnáwó be put into gbàgbé shame. ẹ̀ kò délé tiẹ̀. Even if there are Wọ́n lọ drugs, sọ́dọ̀ you will not Hébérù reach your house. n tó gbọ́dọ̀ ṣe What you must do. ẹsẹ̀ karùn-ún àti kẹfà. Verse 5 Yes. and 6. Hébérù orí kẹtàlá If kí ọkàn ní kí ó má ṣe fà sí ìfẹ́ owó. tó o ti gbọ́ ìkìlọ̀ ńlá. Keep your I lives don't want free from the love of money. jẹ́ má jẹ́ kọ́kàn rẹ dandan ni ibikíbi tó bá ti jáde òkú tán wà kúkú yà. you will die, má jẹ́ kí suddenly. ọkàn rẹ mi ò sọ pé kó má mú sọ pé kó má ṣiṣẹ́ I'm not má saying jẹ́ you kí don't ọkàn rẹ fà sí kíni. ìfẹ́ Let owó your heart be drawn to the kí ohun Lord. tí ẹ ní Wàá kí ó jáde. tó yín. You will eventually Wàá jáde. steal. You will steal. jẹ́ kóhun tí ẹ ní kó ṣe kíni. Satisfied with what you have. Be and Wo- satisfied. mo léde tí mo fi ń gbé dé ayé tó bá I Nàìjíríà. have some languages I use. ọ̀nkù bẹ́ǹsì ni ò lọ mi ò ṣe é kíní kan ìjọ tí àgbàdo ò sí láyé. If Uncle Benz is not adìyẹ ń jẹ Jáde yẹ ò come jẹ back, o. even when we ẹ̀rọ tí have kò mọ̀ Uncle báyìí Benz, mo we sọ eat. gbà kan wà tó jẹ́ pé Buhari náà ni táwọn ní ráìsì During the regime of òun this náà ni same lẹ́yìn ìgbà yẹn táwọn mi tó fún ráìsì. People who are Man lining does up it. for rice. máa ń lọ síbi tí ráìsì wà mọ́ ìyàwó mi ò tó fún ráìsì yẹyẹ tá a bá ti rí sùúrà yíyan When nítorí we wà have fún ráìsì ló yam, wà nù yán. prepare pounded yam. The same, they contain the same thing. ìgbà kan wà tó tiẹ̀ nira ìyẹn náà wà ń bí ẹnu ó wà ń lé mi bẹ́ẹ̀ ìjọ tí mo bá fẹ́ kàn sí ìyàwó mi lè ní kó tí ì ṣe bẹ́ẹ̀ ó wà ń lé mi bẹ́ẹ̀ mo fẹ́ ṣe jẹ́ mo ní kàn lọ bá mi ra yìí wọ́n ti ṣe wọ́n máa ń ṣe lọ́jà wọ́n bó àgbàdo yẹn wọ́n á ti. mo láì Maize pé that is flayed. ó wà ń lé mi bẹ́ẹ̀ igbó gidi tó bá fata sí If ó you bí cook, ráìsì you prepare ráìsì ò yí it. dùn ìyẹn dùn ráìsì tó máa ń dùn does not normally ilé tó bá eat. fèròjà sí. You only when tó bá you ṣe ní prepare jọlọ them bẹ tó very bá jẹ well. pẹpẹ ẹsìn kurukutu yẹn But funfun if yẹn it's just kéé white dùn rice, àfikún ọba kó yọ̀bọ ọba dẹ̀ ti kó yọ̀bọ ó ṣe ra ẹni jàǹbá and if you add too much salt, Well, you what put yourself rice? into trouble. àgbàdo wà lọ́jà There are maize. kí mo ló wà lọ́jà àgbàdo Maize is there. má para rẹ. Don't kill yourself. àwọn ọmọ mi wà ń bí My Rice, children yeah, are here. gbàtà wà ní sukùl tán ní ráìsì ò ṣeé ṣe ìyàwó mi á ti bó sílé They will flay the corn. jẹ́ kó tí ò ní tu ọ. Be satisfied with what you have. wọ́n ní gbọ́dọ̀ ṣe é rà my pọpọ my ọ̀rọ̀ aláfún wọ́n ṣe ó funfun white ó lọ If sọ́jà ọ̀rọ̀ adáwà yam flour is not easy to come by, then cassava flour we do. wọ́n kú dáwà dáadáa wọ́n Then- pupa wọ́n wá yí pọ̀ mọ́ láfún Some guinea corn tán bá ti mixed it in rò ó together. tó bá ti gbé sínú abọ́ á pupa jèlè bọ́ lọ dáwà ò rọ́ ṣùgbọ́n láfún ní starch tó máa mú dáwà The méjèèjì àwa cassava sopọ̀ flour
contains some gbé lọ sí láàbù kó lọ yẹ̀wò nǹkan tó wà náà ó ju ẹ̀lọ́gbọ́n ìgbógun lọ. It's even better than that of yam ẹrù flour. pé oúnjẹ tálákà ni. You think it's the men for the poor. ó ra àwọn ọmọ mi bí wọ́n ṣe ṣe giripa. nǹkan Don't náà you jẹ nígbà see- tán ní kò ṣeé ṣe nígbà tán kí nìyẹn tí ò yẹ yé ni. Those are things we eat in those days when things is wọ́n á kó ló somehow tough. kúlíkúlí àti gàrí combine honours. àwọn ọmọ mi kékèké àwọn bọ́ọ̀lù àbúmi wọ́n á ní gàrí and professor ni wọ́n máa ń pe kúlíkúlí. They normally refer to Kuli as professor in those days. àwọn ọmọ yẹn dẹ̀ jẹ́ And àwọn they máa ate. kó wọn dọ́gba They were never àwọn máa taken kó to the wọn dọ́gba hospital. They were never lukuluku ọmọ àpamọ́ mọ́ wa lọ́wọ́. No disease affects them. shout hallelujah. wọ́n mọ dájà wọ́n mọ fẹ́ǹsìkì wọ́n mọ. All these drugs. jẹ́kun tẹ́ ẹ bá ní jẹ́kọ̀jẹ̀kẹ́ni jẹ́kọ̀ tẹ́ ẹ bá ní. Satisfied with what you And be have. satisfied with your present circumstances and with what you have. For if God himself has said, nítorí òtìkára rẹ̀ ti wí pé I will not in any way fail mo ti you, sọ gbogbo èmi ẹ̀yin tó kì yóò fi ọ́ sílẹ̀ nor èmi leave kì you. yóò kọ̀ ọ́. kò ó ṣe pé ìgbà tó ń pè mí láláṣọ kan. The time they call me mo lè one raṣọ mi garment ò man. raṣọ ní. I can buy mo garment ṣe pé mi ò lè only I raṣọ mo lè decided not raṣọ mi ò to. raṣọ I ní. decided not tó to. bá tọwọ́ mi máa fi tẹ track. If I tó have bá money, I tọwọ́ mi use máa them dá to sínú print track. ìrere. Any money I have èmi náà mọ̀ pé mi then, ò I pour raṣọ. them into gospel. àwọn tó ń pè mí ní oní aṣọ kan. Those who are calling me, Correct. I name them. ṣẹ́ẹ̀tì mi ò ju mẹ́ta. I have maybe 2 or 3 Oníṣòkòtò méjì, shirts máa dẹ̀ there, fún àmì. and then 2 trousers, bàtà mi á máa dán báyìí. and my shoe mo sọ fún always ọkọ mo shine. ní òòrì mo ṣe máa ń dán gbà mo ní òòrì mi I gan was mo ní òòrì ṣe láìpẹ́ mi telling o. my wife that you see how I do shine then, that is why you love màá me. ní o ṣáà mọ̀ pé mo neat gan. But you know I o always ṣáà ti feel, dúrìn kọ́dọ̀ tó sọ̀rọ̀ ọkàlẹ̀ gan máa sọ̀rọ̀ pé máa ná ẹ̀ fáìn. even before God speaks. àwọn ogun tí mo máa ń gbé nu ilé nìyẹn ṣáàtà That is lélẹ̀. what I do. I do the dog, I do crack, I do. mi da kílà mi ló sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ó bá mi fọṣọ ló wá kó ó lóun ó lójoojúmọ́ lòun kẹ́kọ̀ọ́. Is the man said the ó ní land wọ́n gbòmí lily. ládáṣọ kan mo ní wọ́n náà lè confess náà fádáṣọ kan ní mi. I said, can you now say I'm a man with wọ́n one mọ̀ pé mi ò ṣe garment? adájọ́ kan tó ló ń fọ súùtù mi. Because he knew I'm not a man with one garment. iye bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ ẹ̀ lọ́la. He said, lórí watchman. ọ̀run àti dọ̀tí lónìí mi ò lè lónú mọ́. It can be used alábà mi to. fọ. ó ní wọ́n ń pè mí lọ́lọ́ ọ̀bẹ́lá ọmọ ọlọ́run He said they call me Yakuki ló pè mí. umbrella man. ó ní dádì ó ní kí n jọ ó ní kí n mọ́ bínú. One of our members here called me. mo He ṣe ń said rìn nínú orin rùn. that he saw ó me. ní jọ How inú I do rẹ̀ work. ní kó bá lórí ara nígbà ẹ̀ ní ẹ̀jẹ̀ lè rà. He has no money to buy the umbrella then. Kò He lè rà. has no money to buy the Kò ní. umbrella then. bó bá ní ara If she has the money, gbogbo nǹkan he wọ́. will buy the. He will buy it. Things were so tough ó then. ní kí n wá umbrella kékeré. He said I should buy Lọ́dọ̀ one òun náà umbrella, and I said it's a message from God. bá ní kíyàwó mi lọ sọ́jà. Then I sent my wife Ẹ má to buy the ẹ̀yin umbrella. ọkùnrin tó máa ń lọ sọ́jà ẹ̀ ń ṣe dáadáa omi ò sọ pé ẹ̀ ṣe If dáadáa. men go to the market, you do well. It's only it's not part of me. òyìn dáadáa nìyí mo láìkì yín o mo láìkì yín o lẹ́yìn tẹ́ máa ń báyàwó yín ra nǹkan yín. I mean, those men that buy tó things dáa ẹ for fàyè their máa ra o wife, it's ẹ tọ́jú good. wọn dáadáa o It's good. Take care of them. tọ́jú wọn dáadáa o Take care of them. mo ní kẹ́ ṣe ibi tí mo ti ń tọ́jú pọ̀pọ́ mi yàtọ̀ mo gbé lọ sí The shoprite lánàá way I take care of my wife, ó wá fẹ́ ra àwọn nǹkan kan ní I took her shoprite to some So, ọmọ a tí- place yesterday. ọmọ tí ó fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ yẹn. The person that wanted Ó ní, to collect "Daddy, the money, he said, you are good "Ma, only thank you for taking care of her mo ló kárí ọmọ dáadáa ó ní mo ṣe é pé mo tọ́jú ìyàwó mi èmi náà ní o ṣe é o káre." ó ní dáàdi ó náà appreciate you ó náà appreciate you. Ó lóun gbóríyìn fún yín. mo ṣe ń tẹ̀lé lẹ́yìn rẹ̀ òun ló fowó rẹ̀ òun ló ra nǹkan yẹn kì í ṣe mi ló ra. She was the one that bought it, but I was following her. ṣùgbọ́n bó ṣe rí igi lẹ́yìn ọgbà. No, I support her. shout Eke hallelujah. hallelujah. mo ṣe wá ra ọ̀gá umbrella mi lórí rẹ̀. I took my Ṣé umbrella. ọmọ kẹta ń sọ in the nígboro sun. nígbà yẹn? You know what they were saying then? wọ́n ní owó wà lọ́wọ́ mi pé ṣe ni mi ò mọ̀ ọ́n mọ̀ máa ra mọ́tò. They said I had money. I intentionally
wọ́n buy the car. ọmọ kan tó fẹ́ràn mi màmá yẹn ti kú báyìí. Someone olójú náà that ti sọ love me pé like that. ṣé You owó are saying it on his ẹ̀yẹ present. That man. ó rí safari shoot mi wọ́n ní orí bó ṣe neat gógógó. Don't you see safari olóògbé shoe? umbrella lórí All ni. need is in using umbrella. wọ́n jẹ́ àtọ́jọ́ yẹn dáadáa. You allow them mo máa wẹ ni to olóhùn aṣọ say fún whatever ẹ they want to say. ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì yín. And she said, Èmi "May kan God owó forgive ẹ̀yẹ you." ẹni tó ń mọ̀ délédélé ni. I knew him pé ọ̀rẹ́ so ni tí yà ń much. wù jẹ́. Have you ever seen someone that intentionally want to suffer? jẹ́ kí n tẹ́ tí ẹ̀ ní kó jẹ́ kí ni What tó you tẹ́ ẹ̀ be satisfied with what you have. jẹ́ kí ìyàwó ẹ̀ tẹ́ ẹ lọ́rùn. Be satisfied with your wife. jẹ́ kọ́kọ́ ẹ̀ tẹ́ ẹ Be lọ́rùn. satisfied with your husband. kọ́ bá yálé mi obìnrin ló máa rí o. If you go to another Ọba wa man, gbé wa go to jáde another lọ́wọ́ wa woman, pé- you will put yourself into trouble. ọkùnrin gidi ló wà nílé ẹ̀. You have a better man in your house. àti ó ti yí ẹ jẹ́ kó ṣe kí ni jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. Be satisfied with what you Tí ẹ have. ní. What you have. kàyìnbó yẹn máa parí ẹ̀kọ́ mú lọ For nígbà. he God himself has said, He God himself has said. I Ọlọ́run will fún ara not rẹ̀ sọ in any way pé fail you, I will not Mi ò in ní- any way fail you. wọ́n nor lọ́nà give ní you ọ̀nà kan. up. tó o bá ti jẹ́ kí ìfẹ́ owó gbọ́kàn rẹ. If you don't allow the love of money ìwọ̀n tó o ní jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn. to entrap you, mo máa ń tún be ṣe. satisfied with what you máa tún have. nǹkan ṣe. We do kí mi tó sọ nǹkan nù mo ṣe dúró yìí. before I can just throw something away. ọpẹ́ o Take a long gan. time. Take a long time kí n tó ní ká kó mọ́rógà. before I can throw something away. wá bó o rajà tuntun wá gan. You bring something wálé in. àmà wà ń lé mi ó lè wà ń lé mi lọ́dún mẹ́ta kí mi tó sọnù. Even the box may remain in my house for 2-3 Wáyé years. bàbá. ó dá ọjọ́ kan There was a day. ipad mi My ó ní iPad, cover it gbà tó has fẹ́ a ra particular cover cover. yẹn ká tó get correct cover. I wanted to Asa get get another cover, but eventually we got it. n bá sọ pálí ẹ̀ sílé. Then I threw the ó wá gbó pack, aṣọ yẹn ya. and Wọ́n á that fẹ́ cover lọ́sọ̀ tuntun now sí. is ọmọ yẹn lòun old. get You ẹ̀ want to buy a new ó yà kó one. tó ẹ̀ bó fi ránṣẹ́ sí ó lòun get ṣé I snap the- wà get ẹ̀ n bá mú pálí yẹn n bá I ní kọ́ lọ took fún. the pack, ó ní bàbá ó and ṣe he lọ fún ìyẹn tó bá mi said, rà I náà. just sent it to him, and he just took the pack and bí bàtà mi he jábẹ́ bought ó lọ another. dé só bàtà. My shoe, we go to a ìkan yà ń jọ shoemaker. sí mo ní kọ́mọ mi kan mo ní kó bá mi kó lọ ló wá sanwó rẹ̀ mi. mẹ́ẹ̀ kó sanwó rẹ̀ ẹ I'm bàbá not saying you should pay for mà it. rà yóò yẹ kó ń ra ọ̀dà mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ dáa. Just repair it for me. mo tún fi pọ́líṣì sí I polish it. yẹ́yẹ́ jẹ́ kó tó ẹ Be satisfied. wọ́n bá ní What ọlọ́run you á ti have. pèsè God will gba provide. ilé ètò oníyìn But the one you have, lò dáadáa use it well. òun á ní jù bẹ́ẹ̀ You will have sọ more. pé yẹn ló máa jókòó I'm ìrìn not àjò saying ẹ that will be the only thing you have. For ò ní mọ̀gbà tó máa pààrọ̀ rẹ̀ You will not know when you will even ò take ní it. mọ̀gbà tó máa pààrọ̀ aṣọ You will not know ò when ní you mọ̀gbà take tó máa pààrọ̀ it. mọ́tò rẹ̀ pílé rẹ̀ ń jò ò ní mọ̀gbà tó máa ṣí pààrọ̀ ẹ̀wà àtúnkà Move, you will change it. I will not leave you without support. tó wọ̀ létí I will Do you pay you pé mi ò ní kú I ọ̀la náà? will never leave you láì alátìlẹ́yìn ẹ máa You tí ọ will lẹ́yìn. be your supporter. I will not in any degree leave you helpless. I will not ó ní mo tuntun sọ pé mi ò ní fi ọ́ sílẹ̀ láì fi I ọ̀nà will lọ́wọ́ never leave you without Now a forsake helper. mi ò ní kọ̀ ọ́ lẹ̀. You, I will not forsake nor you. let you down, or relax my hold on you. Assuredly má not. jẹ̀mú tí mo dálé olórí mi ò ní yọ wọ́n bẹ́ẹ̀ mi ò ní yọ wọ́n bẹ́ẹ̀ I will surely not leave you. Màá mú májẹ̀mú mi. Ọlọ́run nìyẹn. That is God. wọ́n ń wojú Buhari You are now looking at the president. wọ́n ń pè mẹ́kàntẹ́rẹ́ aṣọ lọ́dún yìí wàhálà Not even buy. bó o rà lọ́dún yìí ìfọ̀ orí rẹ̀ ò burú. Even if you don't buy this year, it's not a bad job. àkókò ara mẹ́rin A time will come that you buy four at the same àti time. kòkòrò Am I lying? kó o má rà lónìí. For you not to buy ìjọba ọmọ today. ara mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. A time is coming, you buy 2, 3 at a time. yẹyẹ wàá tún rà wàá tún fi tọrẹ. You buy and give to others. tuntun wàá tún rà tuntun wàá rà. You buy new, wàá tún rà fẹ́ lómi. you give it to others. lọ́wọ́ tọ́jú ẹ. God will take care of you. fọlá rẹ balẹ̀. Calm down.
ẹ balẹ̀. Just calm down. Lẹ́yìn parí ẹ̀kọ́ ká máa lọ lé. Má gbàgbé kókó tí mò ń tẹnu mọ́ láàárọ̀. Don't forget the point I emphasize on. A new story. A new story. A different Ìtàn tuntun. A different story. Ìtàn ọ̀tọ̀. A different story. Ìtàn tuntun. The economy of this nation will never harm you. Ọrọ̀ ajé orílẹ̀-èdè yóò ní pa ọ́ lára. Happy ending. Amen. Wonderful future. God will support you at hard times. Ọlọ́run akọ́wọ́ tì ọ́ lẹ́yìn nígbà tó bá le. Yẹ ká máa lọ dé. Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ láàárọ̀ yìí. Ṣé o tó bẹ́ẹ̀ o jù bẹ́ẹ̀ lọ? Yes, Lord. Lórí ẹsẹ̀ o jù bẹ́ẹ̀ lọ Let's bàbá. rise upon our feet. O tẹ̀lé mi gbé. You can. O tẹ́rù mi gbé. You are sufficient for me. Ó tọ́ ọmọ mi tọ́jú Ọlọ́run ìyanu ṣé.